Ọ̀rẹ́ mi má gbé kúrò. Ọ̀rọ̀ yìí máa wúlò fún ẹ púpọ̀ púpọ̀. Ǹjẹ́ o mọ̀ pé àti lówó ò le àti maintain ẹ̀ gangan ní ìṣòro? Ṣorí àwọn tó lówó yẹn tó sì jẹ́ wípé wọ́n sì lówó di èní yìí, wọn ò lack, wọ́n rohun rere gbé ṣe. Tí wọ́n bá pè wọ́n ní ìgboro, wọ́n rí owó fi ṣayé, wọ́n rí owó fi lògbà, wọ́n rí owó fi dáṣọ sọ́rùn. Wá pè wọ́n sí party, wọ́n á ná owó. Gbọ́ mi, wọ́n maintain owó wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí tí wọ́n ní owó lánàá ṣùgbọ́n tí wọ́n padà ní owó mọ́ lónìí, kò ń ṣogun ayé ló fà á nínú ayé ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ bí wọ́n ṣe maintain rẹ̀ ni. Àti lówó jà o, àti maintain ẹ̀ gangan ní ìṣòro. Tó bá ti ní owó, àwọn nǹkan kan wà tó nílò láti ní gẹ́gẹ́ bí ìpinnu. Sọ bí wọ́n ṣe ná owó. Má wò wípé o wà níbì kan, èèyàn kan ná 10 million, ìwọ náà fẹ́ ná 10 million. Gbọ́ mi dáadáa, bó o bá pa owó bí i ti wọn, ṣo lè ná owó bí i ti wọn? Ọ̀nà tó ní kálukú fi ń rí owó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tó ń ṣiṣẹ́ ní báǹkì, ó yàtọ̀ sẹ́ni tó ń ta ata. Ẹni tó ń ta ata, ó yàtọ̀ sẹ́ni tí ń gbálẹ̀ ọjà. Ẹni tí ń gbálẹ̀ ọjà, ó yàtọ̀ sẹ́ni tí ń ta bisikíìtì. Ẹni tí ń ta bisikíìtì, ó yàtọ̀ sẹ́ni tí ń ta aṣọ. Ẹni tí ń ta aṣọ, ó yàtọ̀ sẹ́ni tí ń ṣe yahoo. Ẹni tí ń ṣe yahoo sì rè, ó yàtọ̀ sẹ́ni tí ń ṣe wòlíì. Don't do show off. Ohun tí agbára rẹ bá gbé, òun ni kó ṣe. Sọ bí wọ́n ṣe ná owó. Fi ọpọlọ sí ìṣirò owó rẹ. Má jẹ́ kí ènìyàn kan tì ọ́ ní tìkùtì. Ohun tí agbára rẹ bá ká, òun ni kó ṣe. Maintain your standard. Má wo ago aláago sáré. Má jẹ́ kí ènìyàn kan pẹ́pẹ́ rẹ. Má jẹ́ kí ènìyàn kan lé ọ léré àsápajúdé. Maintain owó rẹ kó sì remain champion because I love you.